I that I think I'm there. Well, I shall allow you. Let your and I want to move me down one. You didn't know my show. What I've been in love with you, who are you? Who are you? Baba? Baba, but you are here. Chicken, pass a kiss. I'm going to see you. Pass a good door of a zero. Baba, I'm going to have done what I done. Not so early. Well, I can't. You didn't know my show. I'm a kiss. I'm not in no one. I'm about to be a family. What could it be? Only Baffin. You're here. Ogun de mam kan kun la. Kene. Aje keje be yo salaamu alaikum. Alaikum salaam. E ka san. E pele. E ra ka be awon afa wa annabi lo ni gba. Eh? Awon afa wa annabi lo ni gba. Ta ni je ba won. Ase sule ko won. Ah, awon afa Suleiman ni. Sule. Awon afa Suleiman. Nkan se yin. E mo to wa. Na. Sule. Ah, awon afa wa awon. Se ni sule. Ah, la ba ni idama lo bo mi. La ya. Wa la ke. Yo dilu ma ya sha. Wa ya bi. Wala tu fi aluna ama kuntu tamalu ala ngada ila yi ora baba tu gugu ya wo dada ta ba tu gugu no ba ka lu ko mo wa sile kunu re nisi eh ara ni to kunu e ko si jeda ko si ju ne o se wa jo hun nikan so hun nikan ni ah kilode ari be tu kunu e ko si ju eh afala falati falati o se jo nkan be ni baba tu su de sale koko are njuku ni sala imo se ku afa yi baba bolon bayi sori fun yen lodo yoruba o yi wa lo so ma wa die ban ban ki o tun sada fun lodo eh awu bi oba di lokara bi jo ba de o fe ku ne bi jo ba de o fe ku ne e feel awu bi jo ba de ndo lede to lon da wa sinu walakin yudillu man yasha kan ko ban sari ki male wa lo mo ju won ko kini e ma se ni male yin eni o mura to fe lo e ma se yi awu bi jo ba de walakin yudillu man yasha beli wa yahdi man yasha kaka nabi baba wa yahdi man yasha o sama na won tun bi wa yahdi man yasha koda ai ma ye ni tanfani yo dodo re na mo eku be eku se ni dodo re lai ise fe yin tulo ise fe yin be le ma sa to sa gba fo mo ti e to bi eyin lo ko se fun allah akbar anfani yo si dodo e ri ko si ni dodo e wa yahdi man yasha so si ni ti kanfani odo do an imale ti wa nu ah wa asisara turi bolala turi yin lo sisara nu eh o te je o je o te rodo yi bi ni ma de wa ji ra la pe bi ma sari omo lara yin allah yo ma sari lara yin ese mo ko ijoba na mo ko iri gbogbo aburi ijoba se ko ma se o ma se o se jo nikan o tun le kajo o tun ko lo le ologun afa yi baba bi be lo ti se nu ba ti kan ko yato awon obinrin o mo yato awon okunrin o mo yato ena ba ti le stamp ri bu ma ko da ba bi ri bi ko ni se diri wallahi ko ni se mi ba so pelu e tin ji pelu e yo se ri buta ni o wa se akan nabi baba ari obinrin le te mara won asiri kokan ara won obinrin le nta no ba ka kwale pe nu obinrin no ma gba ma ko ni se riri nbe ko si ori to le waye mo baje ni yo baje alaje ku ori le mo ni alhamdulillah mo ni na kini se ti bo pe kini ya batai lo baka ya batai wo obi saka awon ale e lo fun ni lowo wa yi ajima ti emi waju mi ni won pa ki si nta oju ese na ni o si wa si lo wa la ke yo dilu ba o ju ese lo si ma wa ni ya di wa ese wa la tu si ya lo da ana afaya kini ramato kini wo ti ma ro wa si o la yan loju ni won fe wa mu ne kini ya lai iwo ri ba olopa tin pori le re jo ni ni won wa si se ni won mu ni wa la ke o si ni o ni lo ba ya sha ma wa ba ni ya ti ma ya sha ni wa la tu si aluna amma kuntu tamalu baba ko ga amma da ina yi amma la siri ino tira khamsatun maktubatun ala shakl al arsh wani kamaru kan bedu ko sibi o kwali ara si olohun
la mahala taka ko asin to leji nkan marun na pada ti o masele yo sele al awwal ala ko ko nbe la illata fil risk ko sabu ja kan lorun ope obo se data siki eni aba ko pe yo ni yo ni na ni ban bi hospital la so bon ke lo ke won ni chopo won ni chopo won ni chopo o ja mo se ladugo baba ojo polo pelu mi opo awon to bi ti ton fi ku won je won e won je won e ko yi si na ni wi ti won e ku mo je awon baba mi o je ko ma je ku ra kan ya te ni ke jugule alaja en wa ko pona ni won ba kin kin tin be lowo ko jo se ba won to bi ko jo se ko se baba wa alaji wa yunus to bo so waju olon o gba o ma pata won gbesa meji meji lara baba won e ma gbo eyan omo oku won le baba kome ko nbe won ah won gbesa meji meji se ngo alakoko e gbesa hafe ko si baba yi layi insha allah kalukumare nisi kalukumare eni baba je won e omare eni baba ri pe lo kanu yin ti da omare de ba se pe mu nika eno se pa baba e ti baba to do fun baba e pa wo baba e lo mi o ti ku ti tin pegbe eh ye egbe to e da fun ai ba mo awon alaji lati bi je ta won lo won bo ni so ai ba mo baba wa so le pin oju yi mo pe won pegbe e wa se yi mi apa to ga akramakumullah kaluko won to fi soku baba lori won to fi soku baba jo gbebe ti baba re o ba di gbalu ya kaluko so ma le fu baba ti won je won sibe ni bo ko se lu e ko si wa ne ka pa be ko se afali e lo kayo se ti baba ni e lo kayo se ti baba ni e to pe me lo je to ra baba me lo je to ra falaji won to ku ko yi si na ni wi e se mo gba te dasi ah tọpọlọpọ yẹ lèmi fi bọ sọwọ ọlọrun kò tẹwọn mọ jẹ láti wá lọ láti kú pàlọ náà àwọn táwọn mọ òkú àfẹ palẹkún tàbá hàn lè mà wọn ló ti kú tọ pọlọwọ bá hàn lè mà ní ìsìnkú ọkàn tánà ìjì ìmọ̀ ìmọ̀ dàrẹ́ tì nù o sì fi wá kọlọ mọ hàn lè mà lójà wọn tó bí o torí wọn jẹun ẹ wọn gbà fọlọ lára baba to ga baba ogogo ti won saki na lahi lata for risk ogbon ra siki en tin jiyan gbe kono mo be ohun lagbaja se ori sa fe fun tele abe fun tele ni lahi lata for risk ori wu en jikalu ku be baba baba elekeji wala shafa'ata fil mu dako ko si dako foku abi o ba ti de bo ba ti de o de na nu fiku o ba ti bo ba ti le de dako ko me saju marun o so mo ni si wahala mi je won ma si su bi lo mi lati ko won de basa lo ba ti dudu on lo na nu baba yi baba wala rodda likodo illa si to le pakada ro lo re la rodda likodo illa nta ba ti la pari en to le tu pe ma di be mo si sima ba ti la daw la daw adaw kan sa go le ki ya ni o ma je ya ni o ama o pe yan ba ko le ogbodo ri ogbodo ri pe yan ara moto ogbodo ogbodo mo gbogbo ijọba dafa fi kọsọ sí lẹkọọ kó tó lè kó náà gbọn tí ń bá lẹkọọ tí gbókùtà lè lé yóò ti sàdúrà fún yóò dá fún ọ bá ti parí tiẹ nù torí pa àkọọlẹ kọ jẹun ọmọ gbogbo tiẹ náà ní dalẹ máa ṣe èso ẹni abáyé ti parí ẹkú wà láì ní táwọn ọmọ rẹ ọdà wọn dà gbogbo ẹ bá sáré jù bẹẹ làwọn ọmọ rẹ ọdà kí wọn dà wọn láàárọ dalẹ kọdà ìlà ntọ́lọ̀ bá ti lóun parí ẹ̀dá kò lè hànà sí kàkà nẹ́bí ẹlẹ́kẹrin wà láàárọ hata fi dúnìyà kò sí sinmi láyé bá ti máa ṣe wàhálà tí kálukú yìí wọ́n lọ ẹ̀rí sẹ́nà kálukú òkú sí bí kálukú ti máa ṣe náà láàárọ hata fi dúnìyà kò sí sinmi láyé jàre ẹ̀ wàhálà táwọn bàbá táwọn afáta wọn jáde ẹ̀ wàhálà tí wọ́n sì ẹ̀ wàhálà tí wọ́n sì ẹ̀ ọjọ́ táwọn náà ti ṣe wàhálà wọ́ tígbà wọn fáwọn bẹ láyé nìkan wọn àbí tígbà táwọn náà dágbó báyìí ẹ wọ wàhálà ó yà ń kú lọ ní ìṣòwò tó máa fọ lọ́nbẹ̀ẹ́ wọ́n sẹ ọ̀rọ̀ àwọn aláìsẹ̀ kò wí tán ní ẹ̀dá kan lọ́wọ́ ní ìsìn kankan ṣe wọ́n gbogbo jama àwọn ẹ̀rìn tí báyìí kankan ò ní ṣe wọ́n ẹ̀yin náà kọ́ ìyá ti gbó yìí ọjọ́lọ́jọ́ dọ́ta bá kọ́ wọn lọ́sibítù ẹ ọlá lọ́mọ ẹ̀ kankan pé wọ́n sibítù tó wà ní ilé ọ̀nà ìdíjọ́ njọ sara ti lẹ dagba ọmọ yìí bá lọ ní bá ń bọ kún fún mi ìdá kankan àmì kankan ò ní ṣe wọn à gbogbo ìjọba tìkúlẹ nàbà rẹ bàbá yìí bàbá ara yí omi mo sì ti pa òfin kọ báwa gbára lè ọdọ àánú ọsàn kí mo jáde mo wọ ìgbà àtàgbádá ní ọkọ mo ti lọ wọ tọ́lẹ̀ tí wọ́n rò kí mo wọ
ma va ma kaso jona me le ba ah ha ha so lo.